Aare Egbe Ifa-Olokun Foundation olóyè Ifákáyọ̀dé Fálùadé ti gbójú àgan sí gbogbo àwọn tí ń fi ojú ìṣẹ̀ṣe gbolẹ̀ nípa dídúró sójú òpópónà káàkiri àwọn agbègbè láwọn ìpínlẹ̀ pàápàá ìpínlẹ̀ Èkó àti Ògùn láti tọrọ owó lọ́wọ́ àwọn ènìyàn tí ń kọjá lọ. Olóyè Ifákáyọ̀dé Fálùadé Aníkunníkùn kẹta ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí tẹlifíṣàn Orisun fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ojú tí ó fi wo bí àwọn ènìyàn wọ̀nyí ti ń dúró lójú òpópónà gbowó tí wọ́n sì máa ń fọ àwọn ènìyàn láṣọ. Ó sọ wípé ó jẹ́ ohun tó burú jáì tí ẹgbẹ́ oníṣẹ̀ṣe kò sì fara mọ́ rárá. Ẹ gbọ́ bó ṣe sọ. Lọ́nà tó tọ́ súnmọ́ tó bá ní nǹkan kan nípa Ọ̀ṣun wa bẹ níbùgbé ẹ̀ ojú tá a fi ń wò ni pé aláìní kan ṣe aláìníṣẹ́ ọ̀lẹ. Àwọn ọjà tó tọ́ sílẹ̀ ọ̀rẹ́ tó bá ṣe nílé ni pé tá a bá ti rí wọn ká máa mú wọn ká máa fà wọn lé ìjọba lọ́wọ́. Ibo náà ti kọ́ iṣẹ́ tí wọn ṣé ẹni tó fi lé wọn lọ́wọ́ bó ṣe ń ṣe nìyẹn ni àbí nínú Ọ̀ṣun tó ń ṣe tàbí nínú òòṣà tó ń ṣe ni ó ti sọ fún pé kó máa lọ dúró sójú títì kiri kó máa lọ mi àjà. Ìjọba gan kó dẹ̀ ràn wá lọ́wọ́. Bákan náà ní àwọn ènìyàn kò ṣàìsọ nípa ojú tí wọ́n fi ń wo irú ìwà bẹ́ẹ̀. Àìní ló máa ń jẹ́ kéèyàn tọrọ. So ẹni tí ó bá ti ń tọrọ ojú pé kò ní ni ẹni tó bá ní kó fún un ni. Torí ọ̀rọ̀ Ọlọ́run tó bá ní pé èèyàn lè wọṣọ tó dáa ó dẹ̀ jẹ́ pé àìní ló mú kó tọrọ lásìkò yẹn kéèyàn fún un. Ẹ̀wẹ̀ Aníkunníkùn kẹta ìyẹn olóyè Káyọ̀dé Fálùadé kò ṣe àgbà àwọn ènìyàn nímọ̀ràn láti máa rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè pàápàá bí ọdún ti ń parí lọ látàrí kí àwọn ènìyàn àti àwọn ẹlẹ́sìn àbáláyé lè ké pe Olódùmarè ní àyájọ́ ọjọ́ bíbọ Ifá-Olokun ṣe máa ń wáyé lọ́dọọdún. Ẹ gbọ́ síwájú sí i. Ó wá ń gbà. Tó ń bọ̀ lọ́nà ẹ̀ àwọn èèyàn máa di ọ̀pọ̀lọpọ̀ nǹkan láǹfààní wọ́n máa gbọ́ oríṣiríṣi ìtumọ̀ lórí gbogbo ohun tó ń jẹ́ ìṣẹ̀ṣe wa. Ta ní ń jẹ́ Ifá kí ní ń jọ́dún Ifá kí ní dédé àti ń ṣe tá a bá ṣe àpẹ̀yìndà ọ̀dà máa ń rí gbogbo ẹ̀ náà máa gbọ́. Ṣé rí àwọn tá a fẹ́ lọ́dọ̀ ìjọba pọ̀ gan-an àṣà wa ìṣe wa ìjọba gbọ́dọ̀ máa gbé lárugẹ. Iṣẹ́ wà ní àṣà wa ẹ wò àwọn nǹkan máa fẹ́ pé tá a bá ṣe nínú àwọn àṣà wa gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní tí ò níṣẹ́ máa ń níṣẹ́ tó iṣẹ́ wà mẹ́. Gbogbo nǹkan wọ̀nyí ìjọba ò kà sí ìdájọ́ pé ìjọba náà ò kà sí àárín èèyàn tó fẹ́ ṣe olùdarí lórí nǹkan yìí tó yẹ là á ṣe gbé Ifá-Olokun Foundation kalẹ̀. Ó wá ń gba àwọn ènìyàn nímọ̀ràn láti ṣe sùúrù bí ọdún ti ń kọjá lọ kí wọ́n má ṣe wu ìwà ohun tí ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á kí wọ́n ṣe sùúrù kí wọ́n sì rí dájú wípé wọ́n ń bẹ Ọlọ́run lóòrèkóòrè láti pa wọ́n mọ́. Ṣògo Rẹ́níkejì ló jábọ̀ ìròyìn fún tẹlifíṣàn Orisun.